o fẹ́ fẹ́ Ahmed. bẹ́ẹ̀ni. kò sí tó lè bọ́ sọ. wàláì. ẹ gbé gèzè lásán Àlàjí àyàn sì tún sọ ní station wípé kọ́ wà ní àkàtà mi kí e bímọ ó sì tún gba alẹ́ ẹjọ́ náà ló tó padà lọ lé Ahmed. Àlàjí ṣé mo lè sọ̀rọ̀. sọ ó lè sọ ó lè sọ. Àlàjí nǹkan tó dá mi lójú ni tó bá yẹ pé kí n bímọ ìlọbì kankan kan ṣe DNA test mo rẹ́dì fún nǹkan tó dá mi lójú ni ẹni tó bá lọ mọ kó gbọ́ mọ. kí ni kò kọ rẹ lẹ́ẹ̀kan. Bárakọ̀ Adébáyọ̀. kò sẹ́ tó lè bọ́ sọ́kọ ọmọ fẹ́ Ahmed láyé. mo lè kú o. ó lè kú. ọlọ. àwọn onígbà kó kú o. Ahmed níbo ló sọkọ sí. bàbá mi Ahmed sọkọ. èmi kọjá ẹni tí Ahmed sọkọ. èmi kọjá ẹni tí ó ṣe wà ó sọkọ. láyé wọ ọlọ́ọ̀ni jáwó rírú ẹ̀ ọlọ́ọ̀ni ẹ̀yìn Ahmed sọkọ. ẹ̀yìn Aláàjì ẹ̀yìn tí èèyàn bá sóògùn kọ́ tẹ́ ń gbé fóògùn ló gbìn ẹ̀yìn wọn fóògùn fẹ́ gbìn ẹ jẹ́ kí wọ́n gbìyànjú rẹ̀ bóyá tí wọ́n bá gbìyànjú rẹ̀ bóyá kẹ́nìkan wọ́n fún múbìnrin tí ó fi ká lójú rẹ̀ àbí náà sẹ́yìn nígbà tí màmá rẹ̀ sọ pé àwọn lòun lọ mú sọ́dọ̀ torí tó bí ọ̀rọ̀ wa ni pé àwọn lọ mú sí ọ̀dọ̀ àwọn ò gbà ni mò ń bẹ̀ pé ọ padà lọ ni ó ní láyé tí òun ò bá gbọ́dọ̀ mi òun ò ní ẹyin òun ó parí òun tó bá jẹ́ bá ní sórí ìbára pé tí ń dé gógèrè èmi tèmi ganan torí nísìnyí àwọn kan ti ń sọ tẹ́lẹ̀ kó tó di pa débì pé ẹyin lágbájá ó fún lóògùn ẹyin ìwọ náà fún ẹyin Báràká ó fà Ahmed lóògùn jẹ Ahmed náà fún Báràká lóògùn irú erékeré wa ní ìta wa bá dé ládùúgbò mi ṣe pọ̀ tó yìí ní wàá pé oògùn lọ́kàn tẹ́mi ò fi fẹ́ bí ọlọ́ọ̀ni jẹ́ rírú ẹ̀ láyé èmi kọ́ ọlọ́ọ̀ni jẹ́ rírú ẹ̀ èmi ò fi ògùn fẹ́ mi àmàdúró mi tó wà ń ta ni. Ahmed ìdúró Báràká sà. tí mọ́mí ẹ bá ní kó mọ́ fà Ahmed nǹkan. already mo ti lóyún rẹ̀. tí mọ́mí ẹ bá ní o má fẹ́ nǹkan. nínú kan pàdánù mi. kí ló sọ. nínú kan pàdánù mi. ìsìnkákùrò mo ti bímọ kan náà lẹ́tẹ̀lẹ̀. wọ́n lọ fún bàbá eléyìí lọ́mọ rẹ̀. kí n tó pò ń bí náà màá pe nọ́mbà bàbá rẹ̀ kalẹ̀. wọ́n lọ fún ni wọ́n fọwọ́ rẹ̀ gbọ́dọ̀ sáàmù wa láti gbé ojú wa. ẹ bá ń pè wọ́n. wọ́n lọ padà lọ fún lọ́mọ rẹ̀ pé wọ́n á bọ̀ sí. ṣé bí kíni orí rédíò la wà. orí rédíò la wà. mo lè bọ kí n bọ pé ọkọ rẹ tó gbà. tó tí mo bímọ fún màá pe nọ́mbà rẹ̀ kalẹ̀ báyìí. kọ́ wa mú ọmọ rẹ o. pẹ̀lú ògùn ọlọ́run. pé òǹbò lò wọ́n lọ o. ọ̀fẹ́ tí wọ́n. àti ìmọ̀ ibi tí ó jà sí. tó o bá fi ní Ahmed. ọlọ́run. ṣé ìkẹyọ kan tuntun tó lè jẹ́ ọmọ gbáyé ni pé tó o bá Ahmed. ìsọ wípé ń ṣe DNA test o ìjiyàn o ìsọ pé ń ṣe o ṣùgbọ́n màá Ahmed. Ahmed bá lọ wọ̀ fẹ́ ọmọ ńkọ́. kò tó bẹ́ẹ̀. kò tó bẹ́ẹ̀. Báràká. sá. Ahmed ò tó bẹ́ẹ̀ kó lọ wọ̀ fẹ́ ọmọ. dá mi lóhùn. bẹ́ẹ̀ ni sá. kò tó bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni sá. wow.